City of Light Ministry International. I welcome you in the name of our Lord Jesus Christ, both our members and the viewers. Mo kí wa káàbọ̀ ní orúkọ Olúwa lẹ́ẹ̀kan sí the third episode of the significance of May 23rd. Nínú èyí ní ọjọ́ tí Papa Ọ̀ṣọ́fà rí àwọn oríṣiríṣi tó sì gbọ́ ọ̀rọ̀ lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tí a ti sọ ṣáájú. Nínú episode wa kejì a ti sọ nípa ìtumọ̀ lúlì àti àwọn èrè tó wà nínú lúlì. In this episode, the third episode, tí a fẹ́ gbéyẹ̀wò ni ohun ẹranko kan tí Papa rí nígbà tí ó lajú padà nígbà tó gbàdúrà tó gbọ́ lúlì tán. This animal is monkey. Papa jẹ́ ká mọ̀ wípé orí ọ̀bọ tó ní eyín méjì ní ìsàlẹ̀, ó ní eyín méjì lókè, ó dẹ̀ ní ìyẹ́ ní apá ẹ̀ tó lè fi fò, ó ní ẹsẹ̀ ẹ̀ dàbí ẹsẹ̀ àdán like bat. Mo wọ́n fẹ́ jẹ́ ká wo àwọn nǹkan tí àwọn ẹranko yìí àti eyín o àti ẹsẹ̀ o àti ọwọ́ o kí ni ó ń sọ̀rọ̀ nípa ẹ̀, what does it represent? Tí gbogbo kan tó farahàn yìí ló ní ìtumọ̀ tiẹ̀. Òye ẹ̀ lè má yé gbogbo àwa Celestial Church tàbí àwọn ènìyàn gan pé Papa tàbí òun rí ọ̀bọ, ó rí ọ̀bọ. Nǹkan tó bẹ̀rẹ̀ tó rí ẹ̀ ó ní nǹkan tó ń sọ pa ẹ̀ fún Papa. Òun la fẹ́ wò nínú episode yìí. Now, ọ̀bọ yìí wọ́n ní pé ọ̀bọ funfun ni, a white monkey, not ordinary monkey, kò ṣe black monkey tàbí chocolate, a white monkey. Kí ni white represent? Àkọ́kọ́, the meaning of white. White is an inherently positive color, a positive color. Positive color. That is what white means. Tó jẹ́ pé èsì tó dáa, anywhere tó bá ti ní something white, ohun tó dáa ló ń jẹyọ níbẹ̀. Bóyá o lálà oṣù àbóṣe ohunkóhun orí white, ìyẹn ni pé èsì tó dáa ń bọ̀ lórí nǹkan tó béèrè lọ́wọ́ Ọlọ́run tàbí lórí nǹkan tó ń ṣe, wípé èsì tó dáa ló máa farahàn lórí ẹ̀. Color white associated with purity, virginity, innocency, light, goodness, heaven, safety, brilliancy, illumination, understanding, cleanliness, faith, beginning, sterility, spirituality, possibility, humility, sincerity, freshness, simplicity, birth, encouragement, protection, softness, and lastly, perfection. All these characteristics to associate more white only mo ti list ṣáájú fún yín yìí. Tí a bá dẹ̀ wo Papa tí a fi ìjọ yìí rán, all these characteristics ló jẹyọ ní ayé ẹ̀ tí bàbá fi kú. Ìyẹn ni pé àwa tá a bá jẹ́ onígbàgbọ́ tá a jẹ́ pàápàá jùlọ Celestial Church, ìdí tó fi wọ white sọ́run ni ẹ̀rọ ẹni awọ́dọ̀ fún. Ẹnìkan wá ṣe ìwàásù lọ́dọ̀ wa ní ọjọ́ kan. Ó wá ń sọ fún ẹ pé wá ń sọ lórí àga ìwàásù pé Sultana tó wà lọ́rọ̀ yìí is just a format. Mo rẹ́rìn-ín, mo nígbà tí òye ìmọ̀ ìjọ yìí òye. Ó wá rìn pé aṣọ tó wọ̀ sọ́run. Kí ló dé tí òkú ṣe wọ àǹkárá wá kó wá fi ṣe wàásù tàbí kó kó sí léèsì bùbá dádì ẹ̀? Tí funfun yóò bá ní nǹkan tó fẹ́ ṣe,
ó ti gbàgbé pé nínú ìwé Revelation sọ pé àwọn wọláwọlá ló ń fún ìwé àwọn tí wọ́n ti ṣẹ́gun ìyẹn ni pé we are the Celestial Church, we are already victorious, we are already victor. Nǹkan tí a ṣe wà nínú adùn fún nìyẹn, àwa ni a ṣẹ́gun. Nínú ìwé àwọn ìjọ ìṣáájú wọ́n ní aṣẹ́gun àti àjogún ní àjẹ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Ó ní b'Olúwa jẹ́ tiwa a kì yóò ṣubú, kò sóhun tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Ìyẹn ni pé àti di aṣẹ́gun nímọ̀ bàtàbà tí ní ẹnu ẹ̀ṣọ́ white, we are all victorious. Gbogbo àwọn àmì wọ̀nyí tí mo ṣe ṣáájú yìí ló farahàn ayé Papa, tó àìkú àìsàn gbọ́dọ̀ farahàn ayé tẹ̀wá náà tàbá jẹ́ ọmọ Celestial ní tòótọ́. The last word tí mo list bẹ́ẹ̀, perfection. You must be perfect. Ọlọ́run yìí sọ fún Abraham pé rìn níwájú mi kò sì pé pípé yẹn jẹ Ọlọ́run lógún. Nǹkan tí funfun tó wà lára ọ̀bọ yẹn ń sọ fún Papa nìyẹn pé gbogbo nǹkan tí mo kà sílẹ̀ fún ẹ funfun tó ń rí yìí, nǹkan tó ń ṣe ilẹ̀ tó ń ṣiṣẹ́ fún rèé, ó dẹ̀ gbọ́dọ̀ wọnú ayé, gbọ́dọ̀ dé èèyàn pẹ̀lẹ́. Tí Papa jẹ́ èèyàn pẹ̀lẹ́ ni èèyàn pẹ̀lẹ́ Papa tó fi kú. Ó rí àkótó lè pé Papa bínú. Ó máa ń rí àkótó lè pé Papa bínú. Ó máa ń rí but ìwà pẹ̀lẹ́ ènìyàn pípé ó farahàn nínú ayé rẹ̀. And secondly, color white represents the most complete and pure colors. Color white represents the most complete and pure color. Ní gbogbo àwọn color pátápátá, nǹkan tó dó fún ni pé tó bá ti ní white is a complete something and a pure something. Òun lẹ́sìn máa rí in the only days Celestial Church yìí sì náà ti lọ another color láti fi kó ṣọ́ọ̀ṣì wọn. It is white and blue, white and blue. Tó bá ti máa yes ìjọ tó péré, ìjọ tó pé ní ìlànà kan tó jẹ́ kó máa yé ní tó bá ti funfun wọ́n jẹ́ pé ìjọ tó pé ní ìlànà tó pé ní òfin tó pé ní ohun gbogbo ní. And purity, ìjọ tó jẹ́ mímọ́ ni. Ohun tó tún bẹ̀rẹ̀ ní biblical color, the biblical meaning for color white, it is righteousness. Righteousness. Ní gbogbo ìgbà tí bíbélì bá ti ń sọ̀rọ̀ nípa funfun, ó ń sọ̀rọ̀ nípa òdodo. Òdodo yẹn kẹ̀dẹ̀rẹ́ ẹ lè rí nínú Papa tó jẹ́ founder himself tó fi jáde láyé. Òdodo yẹn ẹ máa rí nínú ẹ̀ títí ẹ rí nínú Papa tó fi jáde láyé ni. Ìyẹn ni pé òdodo yẹn láti máa hàn nínú ayé àwa Celestial Church members all over. Because of is the purity and the light tó máa mú wá. Ìmọ́lẹ̀ ṣe ló máa ń tàn ní gbogbo ìgbà. That is what white represents. Àwọn fẹ́ sọ̀rọ̀ nípa monkey. Monkey have a large brain and are known for their inquisitive and intelligence. Ọpọlọ ẹ̀jẹ̀ ọpọlọ tó wide gan, tó dẹ̀ wà intelligent. Tẹ́ bá wo Papa, ọpọlọ bá wide débi pé tí Papa bá wà nínú ìpéjọpọ̀ ìpàdé bóyá wọ́n ṣe ìpàdé lọ́wọ́, Papa lè ṣe bẹ́ẹ̀ tó ti sùn. Etí ibi a máa fi gbọ́ nǹkan tẹ́yìn sọ láyé bí. Etí kejì a máa fi gbọ́ nǹkan táwọn ọ̀run sọ. Ọpọlọ ẹ̀ ṣí sílẹ̀ sí gbogbo nǹkan. Bẹ́ẹ̀ mọ́ta ṣe ń sọ̀rọ̀ ló ń gbọ́ ti àwọn tọ̀rọ̀ náà pẹ̀lú. Nínú constitution kan tí wọ́n challenge ẹ pé tí Catholic Church challenge ẹ pé ṣe máa Pétérù nípasẹ̀ àwọn apọ́sítélì àgbéjọ ìkàlẹ̀. Àwọn tí kérúbù àti sẹ́ráfù náà challenge ẹ wípé ṣe bóyá máa dájú pé Jésù ló rán wá kí la fẹ́ pe ìwọ náà sí. Wọ́n ní bá ṣe ń bá sọ̀rọ̀ yẹn Papa dijú, etí kan ṣí sí ìbéèrè tán béèrè, etí kan ṣí sí àwọn áńgẹ́lì lókè ọ̀run sí ọ̀dọ̀ Ọlọ́run láti gbọ́ èyí tó máa fún wọn. Ó dẹ̀ fún oníkálùkù lésì tó tọ́ sí. Ó ní ẹ̀yin Catholic Church ó láàárọ̀ yín wá bí pàǹdà ẹyọ kan. Ó ní ṣùgbọ́n Celestial Church wá bí £2. Ó ń ṣe àwọn mẹ́kan ní £2 máa rà á ju ti £1 lọ. Ó ló máa sọ̀kẹ́ fi £1 sílẹ̀ kẹ́ wá gba £2. Ó wá fún àwọn kérúbù àti sẹ́ráfù lésì wípé
ẹ̀yin lè dàbí John the Baptist láti tẹ wá láti wá tó ojú ọ̀nà ṣe fún Messiah, ìyẹn ni pé ẹ wá láti wá tó ojú ọ̀nà ṣe fún ọkọ̀ ìkẹyìn which is Celestial Church. ó ní pé kò sí nǹkan tí Ọlọ́run ṣe àbí nǹkan tá a bá ń rí tí kò ní ìtumọ̀ tiẹ̀. Monkey believes that they are smarter than other primates including apes and lemurs. Ọ̀bọ máa ń rò lọ́kàn wọn pé yes, wọ́n ní ìgbàgbọ́ yẹn wípé àwọn gbọ́n ju gbogbo àbáwọn mọ àwọn smart, àwọn jáfáfá. Smart means kéèyàn jáfáfá. Wọ́n láwọn rò pé àwọn jáfáfá ju àwọn ọ̀bọ mìíràn bíi ìnàkí tó jẹ́ ẹlẹgbẹ́ wọn yòókù lọ. Lóòótọ́ wọ́n dẹ̀ jáfáfá. Tẹ́ bá wo papa náà in action in everything in what he does tó ti ṣe kọjá ó jáfá bàbá jáfáfá nínú ẹ̀. We Celestial a ní láti emulate àwọn nǹkan yìí. Gbogbo àmì tó ń sọ tí papa náà ń rí yìí a kò gbọdọ̀ fílẹ̀ bẹ́ẹ̀ kó lọ bẹ́ẹ̀ àtọ́ ẹ̀ mo ṣe gbé jáde padà wá pé kájọ examine káwo ṣé ìwà yẹn àti ìṣe àwọn nǹkan papa rí ìṣòṣì hàn nínú ayé àwa Celestial Church DC. The characteristics of monkey. 1. They are clever. Monkeys are clever. Quick to understand, learn, and diverse or apply ideas. 2. They are always happy. Ọ̀bọ kì í banújẹ́. O lè dílé bàbá kó banújẹ́. Tó bá gbèrò lọ́dọ̀ ẹ̀ o máa rẹ́rìn padà sílé ni. Ṣé wọ́n gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn nínú ìjọ Celestial Church sí ọ̀pọ̀lọpọ̀ náà ń gbé ìbànújẹ́ wọn ṣọ́ọ̀ṣì wọn jẹ́ pé ìbànújẹ́ náà ìtọ́jú ju ìbànújẹ́ ló máa tún padà lọ́lé. Ẹ lè dùn anybody nínú kò sínú ìṣe wa mọ́ọ̀sì olójú ìjọ tó ń ṣe tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ nínú. Ṣùgbọ́n in the life of papa àti bàbá wa even though this present pastor Mobi náà suffer, it's my able daddy, a spiritual father to me, to the call. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé tó o bá délé tó o bá bẹ́kun wọlé wàá bẹ̀rẹ̀ jáde níbẹ̀ ni. Mi ò sọ táwọn yòókù o ṣùgbọ́n tí bàbá wa Mobi náà yìí I am more close to him very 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 well. Tó o bá bẹ́kun ọ̀dọ̀ ẹ̀ ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ó wà lára wọn, ẹ̀jẹ̀ ìbíjì òṣòfà ó wà lára wọn. Débi pé tó o bá sunkún wọlé yẹn wàá bẹ̀rẹ̀ jáde ni. The third characteristic is that they are inventive. Monkeys are inventive. Ability to create or design new thing or think originally. Papa Sofa ní ó ní ẹ̀bùn yẹn náà láti ṣe ohun tuntun, láti gbé ohun tuntun jáde. Torí pé ó farabalẹ̀ fún ẹ̀mí mọ́ láti darí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á ní ò farabalẹ̀ fún ẹ̀mí mọ́ láti darí wa ní ohun tuntun ò ṣe jẹyà ọmọ nínú ìjọ yìí. Ó lè ní oṣù tó ní ìsìn oṣù jáde. Ẹnìkan tó lè ṣe ohun tuntun ní Ọlọ́run. Tó o bá dẹ̀ fún Ọlọ́run láàyè ohun tuntun ò lè yọ nínú ayé ẹ̀ níbi kó máa yọ nínú ìjọ tó wà. Yẹn ni pé papa ní ẹ̀mí yẹn ó ní ẹ̀bùn yẹn lára láti lè jẹ́ kí ohun tuntun kó jẹ jáde. Another characteristic is that monkey they are flexible, capable of bending easily without breaking. Ọ̀bọ wọ́n lè yí ipò, wọ́n lè yí 360, wọ́n lè kákò, kò sí nǹkan tó lè fara wọn ṣe ibi tára wọn rọ̀ dé. Bẹ́ẹ̀ náà ni papa yọ̀ mọ́ yàn. Kò sẹ́nikẹ́ni tó wà sọ́dọ̀ ẹ̀ tó tánù rí. Easily control ni gbogbo kéèsì kan papa mo ti rántí kéèsì kan wọ́n gbé lọ sọ́dọ̀ papa lọ́jọ́ ní papa jẹ́ kí afẹ́ tún ṣọ́ọ̀ṣì wa ṣe afẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì wa ní ọkàn ṣùgbọ́n àní mọ̀pin wá papa dẹ̀ ní wẹ́ ẹ lọ máa ṣe bẹ́ẹ̀ mọ̀pin wá ẹ̀yìn àtọ́lọ́run ni ṣùgbọ́n wọ́n gbìyànjú ní àkókò ẹ̀wọ̀n ọ̀rí ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ o wọ́n má ti wá padà lọ́sọ́dọ̀ papa pé gbèsè làwọn tún kó sí ó ní ẹ̀fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run ẹ̀fẹ́ jẹ́ kó tutù kó wù torí ẹ̀ mo ṣe ní kẹ́ gbówó ìkọ́lé sọ́tọ̀ kẹ́ máa gbà láàyè ọ̀tọ̀ ẹ wá padà lọ máa gbówó ìkọ́lé kẹ́ fi kọ́lé yín ohun tó jẹ́ ìpín tí Ọlọ́run ẹ mú wá fún Ọlọ́run ẹ rí pé ẹ máa rí ṣe wọ́n dẹ̀ ṣe bí bàbá yẹn sọ wọ́n dẹ̀ rí ṣe kò sóhun tó lọ bèèrè lọ́wọ́ bàbá máa bẹ́ẹ̀ nì sí kò ní bàbá kò dé lórí àga tó jókòó sí ó máa ìdé fún ẹ ṣùgbọ́n gba èsì bá jẹyọ lórí àga tó jókòó sí ẹnu máa tó mọ̀ pé o tó bẹ̀ láti jókòó sórí ẹ̀ ṣùgbọ́n máa ń bend it is flexible, he is a flexible man ẹ máa rò pé yóò jọ ọ̀dẹ̀ ni ọ̀dẹ̀ èèyàn lẹ́ máa pè likewise bàbá Mobi EMF Òṣùfà náà it is a flexible man
ohun tí mo fẹ́ ká túbọ̀ another characteristic is that monkey they are skillful láti ṣe ohunkóhun. Bàbá lè ṣiṣẹ́ àjíhìnrere, ó lè ṣe wòlíì, kò sí ipò kẹ́ẹ̀pẹ́ bàbá sí tí ò lè ṣe. Monkey they have confidence. Ìyẹn kan ṣe ó kó náà yé àwa Celestial Church. Papa has confidence pé ìgbà òkú Olúṣọlá kú tí bàbá ní ẹ lọ gbé sí yàrá òun kọ́ ló máa ṣe Ọlọ́run ló bá ṣiṣẹ́ ìgbà tó tọ́jọ́ kẹta wọ́n ní ìdí tí ń yọ lára ẹ̀. Àwọn tó lè òkú lọ sùn fún pápá pé wẹ́ ẹ jẹ́ ká máa gbòkú àlọ́ka lọ sí torí pé ìdínkù ti ń yọ lára ẹ̀. Pápá tẹ̀lé wọn lé ní yàrá tó wà. Ó ní confidence pé ẹni yóò kú ó sì sùn ní. Ó ní kí ni orúkọ ẹ̀ wọ́n ní Olúṣọlá. Ó dẹ̀ pé lẹ́ẹ̀mẹ́ta ó dẹ̀ dáhùn. Yẹn ni pé ó ní ìgbàgbọ́ ó ní ìgboyà pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. In Celestial Church ṣé a ṣì nírú ìgboyà bẹ́ẹ̀? Ṣé a ṣì nírú confidence yẹn? Ṣé àwọn kan fúnra ní confidence lọ́rọ̀ wáyé pé a lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ la ti ń dìre? Èèyàn mi kan ló wá ṣèwàásù lọ́jọ́ yẹn gbà tó ṣèwàásù lọ́jọ́ yẹn pé ṣé òun ṣèrò pé ìjọ ìṣẹ̀lẹ̀ wáyé mọ́ pẹ̀lú ìwà àti ṣe wa? Mo jókòó mo kọ rẹ́rìn. Ìlérí yẹn ò lè change. Mo ní sọ́ṣáájú rí ọ̀ǹtì tó bá dé pé Kristi mi máa wá sáyé nìkan ló kù tí Jésù mi ò bá ti wá ìlérí yìí pé ìjọ yìí ni yóò wẹ ayé mọ́ àjẹ oṣù yóò wá rírì kò sí kò lè yí padà. Ìlérí yẹn máa dún títí láì ní o torí ẹni tá a fi rán ò bá jẹ́ tó fi lọ sinmi ẹni tó dẹ̀ wà lórí oyè gan lọ́wọ́lọ́wọ́ bàbá wa yín mẹ́rẹ̀ kò bá jẹ́ ó ń tún sa ipá kíjọ ìkó lè ba àwẹ̀ ayé mọ́ náà ni ìlérí yẹn dandan ni ó dẹ̀ máa ṣẹ. The last one, monkey have enthusiastic, having or showing interest or eager enjoyment, interesting and approval. When we saw something enthusiastic, ìyẹn ni pé ó ní àǹfààní, ó máa ní àjọyọ̀, inú ẹ̀ máa ń dùn, ó dẹ̀ máa ń ti sign approval fún gbogbo nǹkan. Likewise, papa ò kí n wọ́wọ́ mọ̀ nǹkan. Tó bá ní nǹkan báyìí lẹ́fẹ́, tó bá ti wà náà ti sign, ẹ máa gbé lọ. Débi pé ibi tí bàbá wà flexible dé tó ṣe gbogbo tó tún fi fún bàbá padà ní supreme. Wọ́n yẹ wà lọ pé bàbá oyè tẹ́ fún bàbá yìí máa ju tọ̀dọ̀ tí yín lọ. Ìyẹn ni pé bàbá was a very frail-minded man. Bí ọ̀bọ ṣe rí, ìtumọ̀ nǹkan tó wà náà ọ̀bọ nìyẹn o. Characteristics tó wà lára ọ̀bọ nìyẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ wà ní ara wa náà bó ṣe wà lára pápá. Kò ṣe pé àwọn ẹranko yẹn kò wọ́n bẹ̀ for nothing sake ó ń sọ ìwọ́n kan fún pápá ni pé bó ṣe gbọ́dọ̀ ṣe ríre nǹkan tó máa ṣẹlẹ̀ rèé ó dẹ̀ rí bẹ́ẹ̀ nínú ayé pápá bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ ṣe nínú ayé tàwa náà. The second thing there, the two teeth each up and down are canine teeth. Bá ṣe ní premolar ta ní molar ta ní incisors nínú eyín wa eyín méjì wájú àti ẹ̀yìn tó ń pè ní canes àwọn méjèèjì nìkan ni ó wà lẹ́nu ọ̀bọ yìí àwọn eyín méjèèjì tó lè wà lókè àìsàlẹ̀ yìí they are talking about sharp and pointed gbọ́dọ̀ jẹ́ kó eyín ẹ̀jú méjì yẹn lọ ni o torí pé ó ní ìtumọ̀ eyín tó wà lẹ́nu ọ̀bọ is up to 44 ṣùgbọ́n eléyìí méjì péré ló wà lẹ́nu ẹ̀ méjì lókè méjì ìsàlẹ̀ nǹkan méjì ló ń sọ fún pápá pé you must be sharp and pointed tó bá wà níbi kan ní ibi ìpéjọpọ̀ kan jẹ́ni tó já fáfá kó dẹ̀ máa jẹ́ kó máa fi òdodo hàn fún àwọn ènìyàn ó bọ́lọ̀ jẹ́ni tó já fáfá tó dẹ̀ máa fi òdodo hàn. Sometimes they are referred to a eye teeth àwọn eyín yìí wọ́n máa ń pè wọ́n ní eye teeth eyín tó ń ríran òun lójúṣe wà ní lógo wa eyín tó ń ríran ni wọ́n. This teeth signifies to be sharp and pointed in all areas of our life. Another one, the monkey that have a wings are called sakis. Eléyìí kì í ṣe ọ̀bọ tó níyẹ́ ó wà nítòótọ́ kò ṣe pé bóyá màjíìkì ni ṣùgbọ́n àwọn ọ̀bọ tó bá yẹn wá ń pè wọ́n ní sakis S-A-K-I-S
That is a flying monkey. A flying monkey. They are capable of leaping as much as 30 feet between branches. 30 feet between branches, only 4. This active monkey lives in the treetop of the South American rainforest, where they feed on seed, fruit, insects, and small animals. Nǹkan táwọn ọ̀bọ yẹn ń jẹ nìyẹn tiẹ̀. Ọ̀bọ tó ń fò yìí, wọ́n ń jẹ nǹkan ọ̀gbìn, wọ́n ń jẹ èso, wọ́n ń jẹ àwọn kòkòrò kéékèèké, wọ́n dẹ̀ ń jẹ àwọn ẹranko kéékèèké bí eku ilé, bí àwọn sáìsì asín yẹn, àwọn nǹkan tó lè jẹ nìyẹn. And another one is that its feet like a bat. Wọ́n lẹ́sẹ̀ dàbí ẹsẹ̀ àdán. Kí ni àdán? Ẹsẹ̀ àdán báwo ló ṣe rí? Very short. A short something ni. Ẹsẹ̀ ọ̀bọ yẹ kó dẹ̀ gùn díẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ ilé ìtú yàtọ̀, ẹsẹ̀ kékeré ló ní. That is everything nínú ayé ènìyàn. Everything nínú ayé ènìyàn has a short period of time. Bóyá o wà nípa ogun ni, it's a short period. Bóyá o wà nípa àlàáfíà ni, it's a short period. Gbogbo ayé tá a lóye náà kó fẹ́ lo 200, it's a short period níwájú Ọlọ́run. Papa live a short period. Òun náà ní pé the feet of bat is very strong. Ẹ tún wo qualification yẹn. Ẹsẹ̀ àdán ó wà very very strong. That is, Papa ó dé ẹ̀kọ́ tó strong ní tòótọ́. Tí bàbá bá strong, tí Celestial gan fara rẹ̀ ò bá strong, á ti bí ìjọ ìwó nípa ọ̀sẹ̀ ogun tó tẹ̀ nídìí sí ìjọ yìí. Ẹ wọ ọdún tí bàbá ti kú 33 years or 34 years back, bàbá ti lọ. Láti 1985 bàbá ti kú. Káwọ́ sí yíyá yìí, káwọ́ rí ogun tó dé sí ìjọ yìí. Títí di àkókò tí mo ń sọ̀rọ̀, ogun sì dìde sí ìjọ yìí. Síbẹ̀, ìjọ yìí sì tún dúró ni. Ní pé ìjọ tó kún fún agbára ni. Kò jà mí lẹ́nu torí pé nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni bàbá fi gbé kalẹ̀. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ló fi gbé kalẹ̀. Ó tún wá sọ fún ẹ̀dùn yìí pé ìjọ mímọ́ tèmi látọ̀run ló ti wá. Ìjọ yìí àtọ̀run ló ti wá. Oko tó bẹ̀rẹ̀ tí ọ̀run wá, ó máa ní agbára. Àbá Jésù sọ pé ẹ̀yin wọ̀n wọ̀nyí tẹ́ fẹ́ pa mí nínú ìwé Jòhánù orí kẹjọ yìí, ó ní ẹ̀yin wọ̀nà àti pa mí tó ẹ̀pọ̀ ọmọ náà ní àbẹ́jọ́ ọmọ Ábúráhámù ní tòótọ́, ẹ̀yin wọ̀nà àti pa mí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí nǹkan kọ́kọ́ yé, Jésù sọ pé mo fẹ́ jẹ́ kí nǹkan kọ́kọ́ yé wípé èmi tí òkè wá, ẹ̀yin tí ìsàlẹ̀ wá, definitely ìfẹ́ bàbá yín tó wà lóṣàlẹ̀ lẹ́ máa ṣe. Èmi tí mo ti òkè wá, mo jẹ́ nílé àti alágbára. Bẹ́ẹ̀ náà ni Papa ṣe rí, ó jẹ́ alágbára, bẹ́ẹ̀ náà ni ìjọ Celestial Church. Èmi àti ìwọ ṣe ó jẹ́ alágbára. Èmi àti rẹ ṣe ó jẹ́ alágbára. Because they have claws and their feet, they use the feet to hang upside down while sleeping. Nǹkan tí wọ́n sọ pé ẹ̀sìn àdán yẹn ní agbára ni pé bó ṣe rí rèé, ó ní èékánná ṣọ̀bọ̀ṣọ̀bọ̀ báyìí tó yọ tó yẹ pé ó lè whoop anything. Tẹ́kùn òun ló ṣe jẹ́ kó rọrùn fún láti lè máa dorí kodò tó bá fẹ́ sùn. Ẹyẹ tí ò bá ní agbára yẹn tó bá sùn tán, tó bá pè nǹkan ní claw, yẹn ni pé nǹkan tó tún ní magnet lára ni. Àwọn ẹyẹ yòókù hàn bí wọ́n dá débẹ̀ pé tó máa sùn kán dìmọ̀ wọ́n yà lásán, kán bá sórí kodò máa jábọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹsẹ̀ tó wà lára ọ̀pọ̀ yẹn pé no matter what the condition tó lè dé bá ọ Papa, nǹkan tó bá yẹn jẹ́ ẹsẹ̀ ọ̀pọ̀ yẹn sọ yẹn pé no matter what the condition tó lè dé bá ọ Papa, agbára wà nínú ayé ẹ̀ tó máa gbé ọrú. Kò no matter what the condition tó lè dé bá Celestial Church, agbára tó máa gbé ìjọ ìró ó máa tẹ̀lé lẹ́yìn. Àwa náà no matter what the condition pé a ṣe wà nínú ìjọ yìí, a jẹ́ ọmọ ìmọ́lẹ̀ nítòótọ́. Ó ní ìmọ́lẹ̀ yìí fọ́mọ ìmọ́lẹ̀ tí a dẹ̀ jẹ́ ọmọ ìmọ́lẹ̀ nítòótọ́. No matter what the condition, agbára tó máa bí wa ró ó wà nínú ayé wa. Mo gbàdúrà ní orúkọ Jésù, agbára Ọlọ́run a máa bá wa gbé. Gbogbo àmì wọ̀nyí gẹ́gẹ́ bí ohun funfun tí a ti sọ ṣáájú, most especially perfection. The wings tó wà níbẹ̀ láti fi fò
ìgbàkúgbà ni. It represents you. It gives help. Ìyá yẹn tó bá rí rẹ̀ tó bá ti rẹ̀ á lè fọ́ lórí ọ̀fẹ́ láti lè fò sókè. Kò sí tẹ bá rí lápá aṣọ wa tó bá wà aṣọ tí mo wọ̀ yìí sí ó ní agbádá tiẹ̀. Tẹ bá rí ó máa ní bí wings báyìí ó máa dálẹ̀. Nǹkan tó represent fún mi bó ti ẹ̀rẹ̀ ọ́ aṣọ lékè lápè ó máa borí ó máa gbé ẹ lékè ó máa lè fò kọjá àwọn orí àwọn ọ̀tá rẹ̀. Nǹkan tó sọ pàpá nìyẹn ìwọ ló máa lékè wọn torí pé nǹkan tó wà lápá yẹn láti jẹ́ kí ọ̀bọ yẹn fò wọ́n náà lè fò kórí gbogbo kọjá orí ogun. Òun ti máa ń sọ aṣọ lékè yẹn tó bá wọ̀ tó bá dábò yẹn tó fi gbàdúrà fún ó dandan fún láti lékè àwọn ọ̀tá ẹ̀. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa àwa nìkan wá débi báyìí ló ń sọ̀rọ̀ ìwàásù yẹn ló ń sọ pé it's just for a fashion format lásán ni. Àwọn tí òye ò bá ti yé kán lọ béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run. Nípa ìjọ yìí ìjọ tí Ọlọ́run fọwọ́ sí tó dẹ̀ sáyẹ̀ láti ọ̀run wá ni. Òun láti gbọ́ ní ẹ́písòdù kẹta yìí nípa ọ̀bọ yìí funfun ni ó ní apá tó lè fi fò ó ní ẹsẹ̀ bí àdán gbogbo aláti rí ojúṣe nǹkan tí gbogbo àwọn kan yìí ń sọ nípa ẹ̀ fún pápá àti fún àwa gan lápapọ̀. Mo gbàdúrà ẹ̀mí láti ṣe àwọn kan rọ̀ yìí àti agbára láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́ Ọlọ́run ní orúkọ Jésù á bà lé wa ẹ̀mí àti ọlá Kristi náà kò ní fi ayé wa sílẹ̀ Jésù Olúwa wa àmín shalom. Yeah.